àtàwọn tí wọ́n sí ń bí tí wọ́n dàbí yín lásáájú. Ẹ sì ṣe ọlọ́run lára gbogbo àwọn tí wọ́n tẹ̀lé yín o. Bẹ́ẹ̀ bá sọ́nù àlágbọ́ ẹ̀yin sọ́nù yín. Tọ́lọ́mọ̀ dá wa lọ gba àwọn nǹkan tó ń bẹ táyé fi iṣẹ́ tíátà bí iṣẹ́ onírà ni. Bẹ́ẹ̀ sì ni ẹnikẹ́ni rẹ bá pé ó yẹ kó mọ̀ pé iṣẹ́ tíátà èyí ṣe rà ni. Nítorí pé ẹ̀yin fúnra rí ẹ̀ ń pa síwẹ́sì ìsáyé. Ìsáyé ẹni bí yóò lé wọ́n ti dàrú iṣẹ́ táwọn èèyàn ń pè níṣẹ́ ọ̀lẹ́ o. Ẹyin ẹgbẹ́ tẹ́lẹ̀ ò ní profession. Ẹni kọ̀ọ̀kan ẹ̀ kó jẹ ẹ̀ẹ́dẹ̀ gbèsè ẹ̀ẹ́dìyà ẹ̀ẹ́dọ̀kọ̀ọ̀kan ìwọ̀n ń gbaniṣẹ́ ní jẹ́. Òun ti bẹ́ẹ̀ náà àwọn fáyé sì wọ́n mú kófíìnì pẹ̀lú yóò tún jẹ gbèsè. Gbèsè ti sọ lórí ìjà láàárí a nígbà rìn kò sára bí ara rẹ̀. Àgbàwágbà tó ń ṣe ẹyìn ìṣeré kò sì sẹ́ni tí ò lọ́nà òun nù yín. Ó mọ̀ ọdún tó kọjá yìí á ti lọ ara ojú òyìn ní káàkọ́jú. Abẹ́ká lásàlẹ̀ lára mi ajọ tó gbóbá yìí kọ́ lo kíláàsì. Ẹnì dáná wà lẹ́gbẹ̀ẹ́ mi wá fẹ́ kí wọn. Mo ní sì yẹn lọ́wọ́ bí mi ò ń bá wọn ya mọ́tò mo ní òun aláìní làká yìí. Kí káàkọ́ ni ìlú fowó kọ sí síta bá abẹ́ká lásàlẹ̀ wọ́n lo bí bá ya mọ́tò sí kó bá wọn nù. Bẹ́ẹ̀ sì ni tó jọ lóko ìgbé òun lọ́kọ túrítì kò sí sí láì fi ń bẹ̀. Kéyìn ó pàṣẹ ní túrítì ya fọ́pọ̀ àmọ́ tó bá wà kábà fọ́ òun ní sọ lóko ìlú kọ̀ọ̀kan bá ìlọ́ká lásàlẹ̀ abẹ́ lóko. Ìdí wọn fẹ́ sọ fún yín ni lẹ́nu bàbá wa ní ọjọ́ ayé yìí mo bá bísíẹ̀tì kan tí wọ́n pè ní pitamus. Gbogbo ilé wa lọ́kùnrin ládùúgbò wa nínú àwọn àbá tí wọ́n ní lárí ni bàbá tó bí mi wà. Àwọn ìyá wa kò bísíẹ̀tì pitamus lọ́dọ̀ wa bẹ́ẹ̀ bá yẹn ni a máa bá bísíẹ̀tì kan tó wọlé ni olóògbé yẹn tó ní ládùúgbò nígbà tó yá ó ní phs. Nígbà ó yá ló di cd nígbà tí ẹ wá yá ó wá di gbogbo ayé. Ẹ̀yọ́ tí a dá àbá wa pín àtẹ̀yìn bàbá bá dúró tì í ọlọ́run fún ẹ̀yọ́ gẹ̀yìn o àmọ́ tó ẹ fẹ́ fi dúpẹ́ mọ́lọ́run àìmọ́lẹ̀ rẹ̀ fi ń dá padà o. Ẹ̀yìn nígbà òwúrẹ́ fi ń sá ìmúre ẹ̀yìn wí dáadáa. Wọ̀nba ìgbòkú ayé lẹ̀ kọ́lẹ́kọ̀ àfẹ́rí tí òun bá mọ ti ń ṣe. Àmọ́ ní gbọ́n ni o ìranù lẹ̀ ń káyé lónìí. Ìjọ́hun lójú ẹ̀kọ́ abala a máa ń ná akọ fíìmù eré pípẹ́ tó wọ́n tó kún fún o tó bá wọn fíìmù kí tó máa sunkún báyìí. Ẹ wo tó tẹ̀ ń ṣe wàhálà bẹ́ẹ̀ ni wọ́n tán padà dàbá yìí. Ẹnì kan nípa mi ọgbọ́n abala mi máa ń kọ̀kọ̀ lóbi tí kò fi jẹ́ fún mi dà wọ́n láì kọ̀kọ̀ mọ̀ tó kágbàmílà. Kágbàmílà ni òṣìṣẹ́ máa ń pè ọ́. Ìtọ́jọ́tọ́ ọ̀dọ́ fi hàn lè ní pé ìsìláàmù rẹ̀ pa bá fáwọn èèyàn. Lọ́bí yá pípé ọ̀nà bá gbé sọ́ọ̀sì ló ń bá ń lọ ẹ̀ka yóò máa ń mọ sọ́ọ̀sì. Májè ó dàrú. Fáwọn ọmọ mọ́tàláṣí ló ń bá ń lọ ẹ̀kọ́ ọmọ ọmọ mọ́tàláṣí. Tó bá ti dẹ́gbẹ̀ẹ́ yẹn náà ló fẹ́ wà lẹ́tí wọ́n sí ọmọ bẹ́ẹ̀ kò sí láì fi ń bẹ́ẹ̀. Ó rọ ọlọ́run lọ́rùn kí gbogbo ayé ká dírun àmọ́ kò ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ò ń dá nìkẹ́ náà ó sì dáná. Ó rọ ọlọ́run lọ́rùn kí gbogbo atáwọ̀ nìkẹ́ náà kó má fẹ̀lẹ̀ kẹta sí ná àmọ́ kò ṣe bẹ́ẹ̀. Kò wá síbí yẹn ti ṣe ara rẹ̀ lọ́wọ́ dájú gbogbo ọlọ́run lọ. Ájú ayé ká kọ́ni bàbá wa mọ́ta ìwà ẹ̀dá mi ẹ̀dá ọmọ ẹ̀dá di ara yín ẹ̀dá di ara yín níjọ́ wà lẹ́tí mò ń wí tó bá gbá ẹ lẹ́nu ibi ọkùnrin àtòbìnrin bẹ́ẹ̀ sún ara wọn kó wàá gbé ẹ ti yé sí. Òní ẹ̀ ń ṣe láì fà dàrẹ́ ti ní ẹ̀ ń kọ́ lọ́kẹ́ àwọn èèyàn. Wọ́n ṣe gbogbo ẹ̀dá mi ló fún àbúrò.
rẹ lóyún nítorí pé bẹ́ẹ̀ practice tó wò nínú fíìmù ẹ bá àmì ní ẹ tún bẹ̀ ṣe. Íńtánẹ́ẹ̀tì ń dá lóòótọ́ àmọ́ bí íńtánẹ́ẹ̀tì ń kó wa tó bá ẹgbẹ́ Nàìjíríà yìí ajibasuma Nàìjíríà ló bá ní íńtánẹ́ẹ̀tì ni wọ́n ti di ilé iṣẹ́ òun pa pẹ̀lú onílẹ̀ àwọn mùsùlùmí tó kún orí ẹ̀ àwọn tó ní kálukú bá wà lọ sórí ẹ̀ ní òní àwọn tí wọ́n ti ṣe epo láfẹ̀ tí wọ́n fi gbé rẹ̀ tó fi wúlò ẹ dákun ẹ bá wa tún ṣe. Ẹ ń fọ ayé lójú àwọn tí wọ́n ń tẹ̀lé yín tó ń jẹ́ àwọn ọmọ tẹ̀ ń bọ́ wọn àtàbí ẹ̀mí. Nítorí pé lèmi ìfẹ́ náà nítorí pé lèmi ìfẹ́ ní sá. Àwọn Ramadana tó kọjá yìí àwọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó ń jẹ́ àwọn ọmọ tó ń jẹ́ àwọn ọmọ yìí tọ́pọ̀lọpọ̀ wọn ti Ramadana lẹ́jọ̀ ilé ti Ramadana lẹ́jọ̀ ilé ti Ramadana lẹ́jọ̀ kí ló dé tẹ́lá rí òògùn lọ síbẹ̀. Iná rẹ̀ nìkan lẹ́ máa ń múra dáadáa láti máa mọ̀ pé mùsùlùmí ni yín tí ò bá sáwẹ̀ mọ́ ẹ máa polówó ara yín báyìí. Kí ló lè tó báwọn kí yẹn ṣì ráwọ́ lẹ̀ kọ́ ni wọ́n fi ń máa gbé yẹn járí kí yẹn ṣì ráàlú kọ́ ni yẹn fi rí ọkọ ọdẹ. Ẹ dákun ẹwù gbọ́dọ̀ yín náà bẹ̀rẹ̀ ẹwù yẹn ló tẹ̀lé dà lónìí ẹ bá wa tún bẹ̀ ṣe ẹni asosiasia ẹ bá jọ ó tì yín lójú ẹ bá jọ ó tì yín lẹ́nu ẹni tí ó bá paṣẹ yín jẹ ẹni ó lè jòkó lé. Àwọn fúdì ní ẹni tí ó bá bá ń tẹ̀ ń ṣe jẹ́ ẹyẹ ń dá rẹ̀ tó bá ti lóun òní gbọ́ ẹ pariwo ẹ̀ fáyé wọ̀n bá yẹ kó ayé lẹ́kọ̀ọ́ ẹ̀ ń tì nípa mẹ́sẹ̀ ìbí tó da àfẹnitẹ́ni ẹ bá dà wọ̀n bá ìtàláì ẹ̀ ń tì nípa mẹ́sẹ̀ ìbí tó da mẹ́sẹ̀ ìbí mi sí yín lò mẹ́sẹ̀ ìbí ẹ̀ lẹ́bi. Àwọn ọmọ mọ́fì ní máa sanwó ilé ìyàwó ẹ̀ ó lé ìgbà tí ó sàn dà tí ó fi sùn. Bí ò bá tún lówó òfẹ́ ṣe mọ́ ikú lé ìlòwó náà ní sẹ́ẹ̀tì. Àmọ́ ẹ̀dá mu sáìkì tí bàbá wọn fi ilẹ̀ o ẹ bá gbìyànjú bí ó ṣe parí. Bẹ́ẹ̀ bá ń parí ẹ̀ nínú àṣírí mọ́fì àgbọ̀lá bí ilẹ̀ ń òun báwọn ọmọ rẹ̀ àti ìyàwó rẹ̀ bá wà ń bẹ̀ tí wọ́n ń gbé bẹ̀ láàdọ̀ òdùkọ́ tí ó fún wọn lè ní ó fún wọn wò ẹgbẹ́ kan gbogbo bẹ̀ kò sí. Mẹ́sẹ̀ yìí ló ti ní ọdún báwọn lọ ẹjẹ́ àdàníyàn. Àdàníyàn. Ẹ̀yà wa ẹni tó kọ̀ sí. Bọ́ọ̀ mama wa a ní bẹ̀rẹ̀ tó kọ̀ ó. Gbogbo wọn tó bá ní tí wọ́n náà fẹ́ wí tọ́lọ̀. Wọ́n lè sọ báyìí náà tó bá ń pàtà nínú rẹ̀ tó gbà lọ́dọ̀ ọlọ́run sọ́wọ́ ọ̀rẹ́ méjèèjì lọ́jọ́ ọlọ́run báyìí. Dìde láàyè tó dúró sínú tó bá ní ẹgbẹ́ ìgbà wá gbọ́ ọ. Wọ́n á dìde sórí ẹsẹ̀ rẹ méjèèjì kó wá tẹ́wọ́ sọ́lọ́. Òṣùkúrú. Màá sì ilẹ̀ ọ̀rẹ́ ẹwọ tẹni kálukú sọ olóde ẹni nàìjíríàmù olóde ẹni mista olóde arúmi olóde máa ya bímù olóde máa ṣe báyìí ṣé wọn náà ẹni ètò ayẹyẹ tó ti di lára ti yẹ náà. Ìwà ọba tó máa fún àwọn ọ̀lẹ́ka ọba tó máa ti bá wọn bí ìṣòro tí mo rí kọ ìwọ náà kọ ẹka yóò rí kó tó wà lára ẹ. Daniel. Daniel tó yẹ wa. Ismu Sati 33. Orúkọ ọlọ́run tó ga jùlọ ni 33 ní alápàánkọ tájọ wù. Abáwa àgbà alájọba tó lẹ̀ sí ìlú mẹ́yọ̀. Abáwa mẹ́yọ̀. Abáwa Akunlani. Akunlani. Kẹ́ni ògbà ọ̀pá abáwa Sẹ̀míù. Adúgbò ọ̀pá wa lájà. Ọlọ́run tàwọn ayé ayé yálà tẹ́ ń pọ̀ mẹ́ta ti wí àdúgbò ata wà ń bì. Wọ́n fi àwọn ọlọ́dún ọlọ́dún bàbá wa yí á fi ẹ̀. Fáwọn ẹni tàbí gbàgbọ́ báyìí. Bó o bá ṣàdúrà àbókù tó ti lọ, ọlọ́run ṣàánú wọn náà kò fẹ́ni tó máa tó. Alẹ́ ìgbẹ́ yóò máa sọ fún àyànfẹ́ ń gbọ́dọ̀ wọn bá kú. Ibi bẹ́ẹ̀ ni ẹ̀sìn wọn sí. Bẹ́ẹ̀ dípò pé wọ́n sùn níbi tó ní ká ṣèǹṣì. Iná lára ìgbà wo ni mo sá wà ní Nàìjí lọ́dọ̀ Kẹ́sà Gbẹ̀dẹ̀ àti àti ìtẹ̀wò.
Oh.
جماعة